39, verses 1 to 12. Then we move on to Hebrews chapter 2, verses 16 to 18. Orin Dáfídì orí kọkàndínní ogóje, ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkejìlá. Olúwa, ìwọ ti wádìí mi, ìwọ sì ti mọ̀ mí. Ìwọ mọ ìjókòó mi àti ìdìde mi. Ìwọ mọ ìró mi lí ọ̀nà jínjìn réré. Ìwọ yí ipò ọ̀nà mi ká àti ìbúlẹ̀ mi. Gbogbo ọ̀nà mi sì di mímọ̀ fún ọ. Nítorí tí kò sí ọ̀rọ̀ kan lé ahọ́n mi, kíyèsí Olúwa, ìwọ mọ̀ pátápátá. Ìwọ sí mi mọ́ lẹ́yìn àti níwájú. Ìwọ sì fi ọwọ́ rẹ lé mi. Irú ìmọ̀ yìí ṣe ohun ìyanu fún mi jù. Ó ga, èmi kò lè mọ̀. Níbo lè mi ó gbé lọ kúrò lọ́wọ́ ẹ̀mí rẹ? Tàbí níbo lè mi ó sáré kúrò níwájú rẹ? Bí èmi bá gòkè lọ sí ọ̀run, ìwọ wà níbẹ̀. Bí èmi bá sì tẹ́ ẹní mi ní ipò òkú, kíyèsí ìwọ wà níbẹ̀. Èmi ìbá mú ìyẹ apá òwúrọ̀, kí èmi sì lọ jókòó ní òpin òkun. Àní níbẹ̀ náà lè ọwọ́ rẹ yóò fà mí, ọwọ́ ọ̀tún rẹ yóò dì mí mú. Mo bá wí pé ǹjẹ́ kí òkùnkùn kí ó bò mí mọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ kí ó di òru yí mi ká. Nítòótọ́, òkùnkùn esú lọ́dọ̀ rẹ, ṣùgbọ́n òru tan ìmọ́lẹ̀ bí ọ̀sán àti òkùnkùn àti ọ̀sán méjèèjì bákan náà ni fún ọ. Wèé bẹ̀rù orí kejì, ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ìkejìdínlógún. Nítorí pé nítòótọ́, kì í ṣe àwọn áńgẹ́lì ló ṣe ìrànlọ́wọ́ fún, ṣùgbọ́n irú ọmọ Ábrahàmù ló ṣe ìrànlọ́wọ́ fún. Nítorí náà, ó yẹ pé nínú gbogbo, kí ó dàbí àwọn ará rẹ̀ kó lè jí aláàánú àti olóòótọ́ olórí àlùfáà nínú ohun tí í ṣe ti Ọlọ́run, kí ó lè ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn. Torí níwọ̀n bí ohun tìkálára rẹ ti jìyà nípa ìdánwò, ó lè ran àwọn tí à ń dánwò lọ́wọ́. Olúwa tó ní gbogbo agbára, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín. Olúwa jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ iyì fún wa. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yín kó bá wa pàdé lọ́gangan àìní wa. Ọ̀rọ̀ yín ẹ̀jẹ̀ ó wò wá sàn. Ọ̀rọ̀ yín ẹ̀jẹ̀ ó mú wa lára dá. Ọ̀rọ̀ yín ẹ̀jẹ̀ ó tún ayé wa ṣe. Ọ̀rọ̀ yín ẹ̀jẹ̀ ó sọ ayé wa di ọ̀tun. Ayé wa ẹ mọ̀ jẹ́ ó wà bákan náà mọ́. Nípa ọ̀rọ̀ náà ẹ̀jẹ̀ á da alábùkún fún. Kí ọ̀rọ̀ wa kó lójútùú lórúkọ Kristi Olúwa wa. Onísàmù sọ wípé níbo ni wọ́n lọ kúrò níwájú rẹ? Níbo ni wọ́n lọ kúrò níwájú rẹ? Where could I go to escape from you? Where could I get away from your presence? Ìbéèrè ló béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé kò ṣeé ṣe fún mi láti kúrò níwájú rẹ. Àwọn àyípadà Bíbélì míì tí a mọ̀ sí Living Bible, ó ní n ò lè sá pamọ́ kúrò nínú ẹ̀mí rẹ, n ò lè sá kúrò ní ojú rẹ. Tá a bá wo ẹsẹ̀ keje ìwé tí a kà, ohun tó dára ni wípé Ọlọ́run yẹn kì í ṣe Ọlọ́run téèyàn sá fún. Jésù téèyàn sá dini, Ọlọ́run tí ọ̀rọ̀ ayé rẹ yé. Ọlọ́run tí ọ̀rọ̀ ayé rẹ yé, the understanding Jesus. Jésù yẹn, ẹni tó ni gbogbo àwọn àbùdá tí Ọlọ́run ní, òun ni Jésù jẹ́. Gbogbo àwọn àbùdá tí a lè rí nínú Ọlọ́run pátápátá ló wà nínú Jésù. Nítorí pé ó wà pẹ̀lú Ọlọ́run láti ayérayé. Jesus was and is co-eternal with God. Jésù ti wà láti ayérayé. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ní àtètèkọ́se ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn ló di ara tí ń bá wa gbé. Jésù lẹ́wọ̀ ọ̀rọ̀ náà tó wà látètèkọ́se pẹ̀lú Ọlọ́run. Abálájọ tó fi mọ̀ nípa àtinú, àtojú, àtẹ̀yìn, àtifún, àtẹ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. He is not only an understanding Jesus,
is extraordinarily loving and concerned. Olorun to nife ni to si bikita nipo on to nsele nipa aye wa is present everywhere just as God is. Ibikibi ti Olorun wa be na ni Jesu wa ni bi gbogbo. Jesu ma on gbogbo, eni to ni gbogbo agbara ni, eni to ma on gbogbo ni. That Jesus we are talking about is all knowing. Eni to ma on gbogbo ni nigba ti Jesu si alabapade nata inu ere Jesu latodo Johanu ori kini ese kejidini adota Jesu so fun pe atigba to ti wa labe ege opo to ni mo ti se kini mo ti ri o nje mo wi pe bikibi ta ba wa Jesu ri wa ko si bi ti Jesu ti ri wa nigba ta wa nu yonu ori wa nigba ta wa nu damu ori wa nigba ta n sise rere ori wa nigba ta n se ota fa soke Keso ko baba wa o yidobori Jesu se kini Jesu ri wa yo si san wa lesan ise wa bamu bamu ati pere pere yo san daada ni pere pere Jesu yen oni gbogbo agbara is all powerful Jesu so Jesu Oluwa to jinde oni gbogbo agbara lorun ati laye la se kini la fi fun mi gbogbo agbara lorun ati laye no man has all the powers ko si enikeni to wa ninu aye to ni gbogbo agbara e ma gba wi pe ngba ti Masudi Kasimawo Abiola Olawale to wa ninu aye olagba abi olagbara olagbara de bi pe o nikan loko US loko loju won ma so pe eni to je pe o le dalu meji sugbon o fe da aye meji tan o pe awon US lejo pe eyin te ko awon baba nla wa lo soko eru e dan fun ta lo to be sugbon nigba to fe de ku agbara so si da be ni pe lo to o qualify fun sa agba laye to ba se pon ba ni gbogbo agbara ni ko se ni ti o de lona o fi yan yi pe ko se ni to ni gbogbo agbara no man has all the powers only God has all the powers oni kan ni so pe be ni ti si se kini ti ri be Jesu yen oni gbogbo agbara only all powers and authority have been given unto me in heaven and on earth. And no one has ever made such a bold claim. The understanding Jesus. Jesu, Tony Gbogbo Agbara, when you are happy, that Jesus understand it. Nigba ti inu re ba dun, Jesu yama. Nigba to ba ku ka to, Jesu yama. When you are happy, that understanding Jesus knows fully well about what goes on in your life when you are buoyant. Or you are financially add up or financially strapped, Jesus is aware of it. Nigba ti nkan ba derun fun o, Jesu kukuma. Nigba to ba ku ka to, kuku pamo fun Jesu. When you are strong or weak, Jesus knows very well about what goes on in your life. Nigba ti ara re ba le koko bi oju eja, Jesu kukuma. Nigba to ba si rewesi, Jesu kukuma. When you are downcast or elated, Jesus knows very well. Nigba ti ara re ba ya gaga, Jesu mo. Nigba ti okan re ba si rewesi, Jesu mo tin lo ninu aye re. He knows fully well about what goes on in your life. When you are fulfilling or dejected, it is not hidden from Jesus. Nigba ti inu re ba dun, tayo re ba kun, Jesu mo. Nigba ti okan re ba si rewesi, koku pamo fun Jesu. Jesus understands how you feel and how life is moving with you. Jesu ma baye se ri si o ati igun ti aye koko si o Jesu ma gbogbo nkan the understanding Jesus Jesus know you fully well. He understand how you feel. He is an understanding Jesus. Jesu to mo un gbogbo nipa aye wa ni alagba oni David oni Psalm oni orutan imale bi kini bi osan o latoru atosan bakan na ni kini bakan na won ri lodo re ko si ohun ko to pamo fun Jesu ko si ohun ko to pamo fun Jesu yala nigba ere nigba ibi ohun ko ohun ko pamo fun Jesu yala nigba ta n se rere ati gba ta n se bi ko pamo fun Jesu nigba ta wa nu de ati gba to ku ka to ohun ko ohun ko pamo fun Jesu. One of the challenges that most people face is the challenge of being misunderstood or not being understood. Okan ninu pe nija ti omo eyan ma dojuko o ni pe ka won teyan sumo
ki oro aye eyan ko ma ye won awon te eyan sunmo awon te gbara yin gbo ki oro aye re ko ma ye won tabi ki won o si oro tabi ko je pe bo ti ri be ko ni won lero po je. Your closest friend may misunderstand you. Your siblings, the children of the same mother and the same father, may refuse to understand you. They may not be willing even to understand you. Ore re to sumo julo, oro aye re le ma ye tabi ko si ogbo. Bakana, eni to je omo iya re, tabi omo baba re, tabi bakan re, o ti ele ko pe mi o fe da mi o fe mo tin lo nu aye re. When David went to battlefront to see the welfare of his friends, he was misunderstood. Eliab, the firstborn of the family, told him, I know you have come because of your pride and affront, but it was a providential appointment from the Almighty God. If you read 1 Samuel chapter 17, verses 28 and 29. Igba ti Daafidi odomode kunrin ni tin daran lodo baba re Jesse baba re lo ni lo wo alaafia awon arakunrin re Eliab to je are mo baba won to Jacobi ni kete tori David mo pe o ngberaga ni o mo pe oniyan ga ni o ki lo wa se nbi ta ran wa sugbe Eliab gan mo wi pe eto ti David wa se eto ta ni eto latodo Olorun ni se mo pe gbesi ti David bu mu to gbe yen in lo so David di oba. It was a providential arrangement from the Almighty God. The understanding Jesus. Jesu ti oro aye re ye. Jesu to man tin lo inu aye re. The challenge of feeling that your experience is the worst on heart. At times you feel that the experience that you're undergoing is the worst experience on the planet earth. Nigba miran iyan ma ronu pe nto n ba koja yi to n ba yi yi o ko se ni to ti wa nu soro be ri ko se ni to ti ni iruru re ri isoro to buru jai ni ta lo ni iruru re ri ngba ta ba si ni iru ero bayi pe isoro tenikeni ola koja ni nti o wa sokan wa ni pe ko sona abayo tori pe ko se ni to koja iru re ri ko se ni to le ni ona abayo fun iru re ri. When you are facing problems, seemingly unsurmountable difficulties and serious need, I can hear you screaming, like Rebecca saying, I am weary of my life. I am weary of my life because of the daughters of earth. Genesis 27:46a. Mo ri teniko opolopo ala nduro bi Rebecca wi pe agara aye mi se kini o da mi. Ola agara aye mi da mi o. Agara aye mi da mi tori awon omo eti o. O ti da mi o, are you not weary of many problems in your life? Don't it appear as if you are weary of many difficulties in your life, your needs, your challenges in your life? Does your problem not seem like the worst on heart, which no one has ever experienced? Your health problem seems to be incurable. Oda be ni pe n te wo nla koja lo, ko se ni to la koja lo. To sa se yori tabi to ru aruye ri. Ta ba wo oro ilera re o da be ni pe o ti poju aigbadun loni aigbadun lola. Your economic challenge not unsolvable. Eto oro aje re o se kini odori kodo ko gbe ko ti egbe nu oke ni o ti eko lati gbe nu oke ni. Your academic problem seems to be dragging on and on endlessly. Oro eko re ko ti e lojutu ko ti e lori ma ko si ni kini. Ko ti e needy, your marital problems seem not to be yielding to solution. Gbogbo igbese to ngbe lori oro dile re kaka kosan lora iya je nse ni nfi omo re bi obirin eye wa nse kini o wa nyi ilu eye. Among your age group and professional colleague, you are almost becoming a social recluse. Laarin awon egbe re awon te jo nsise o ti ere ni to le to o ti ere ni o foju je o to le foju jomo ko ti ese ni to le foju jomo. Amidst all this, you should be rest assured that we have the understanding Jesus, who knows you and understand your feelings, and he knows you better than how you know yourself. Do you know that it is only he who wears the shoes that knows where it pinches worst? Eni to ba bo wa ta lo mo bi titin se kini titin ta ohun lese sugbon ni opolopo gba awon eyan so pe ha iwo leleyi wa de ba ngba tan ba fe tu on ninu se iwo leleyi wa tun kan ni dun ta bo ti ri fun onanu be ni
baba re gan go fi wa laye iru riri kan na lo se kini ina lori eri kan ti tu o ninu pari abi nu re oni dun eh. Every man of heart has his own problem and difficulties. Won ni ariru eleyi ri a fi deru bo loran ni. You have many miserable comforters in the world. Awon ayo ni lenu oni tunu eyan awon ore Job won po ni bo won po laye the understanding Jesus. Sugban ani enikan toro aye waye, he knows your root, he knows everything about your background, he knows where you are coming from. Jesus mo bi teni kokan wa tin bo o si mo bi to de o si mo bi to hun mu o lo. He knows where you are presently and he knows where he's taking you to. The understanding Jesus, the understanding Jesus. Ninu iwe Hebrew ti a ka fun wa iwe Hebrew ori keji ese kerindinlogun o la awon angele ko lo waye fun lati wa ma ran lowo sugbon iru awon omo wo awon omo ru Abraham iru awon omo Abraham in lo wa se ran lowo fun the challenge of where to find solution to your problem. O kanu soro ti ma doju ko eda ni pe nbo ti won nbo ni won ti ri ba si nbo ni won ti ri ba ti se nibo ni won ti rona gbegba bo ni won se yo ninu soro yi. When you are beset with a situation that appears never to have been experienced by anyone else on heart, the tendency is to feel that such a problem cannot be solved. Ngba ta ba ndoju ko isoro to da be ni pe enikeni o la kojari ni ta ma ro ni pe ko sona abayo. We should give thanks to the understanding Jesus. Sugba o ye kinu wa dun o ye ka yo owo okun o ye ka rawo balẹ pe ani enikan toro aye waye ti o ba yi enikeni ti o ba yi omo aya re oro aye re oye tani oye Jesu ti o ba yi ore re to sumo ope kipe ki julo oro aye re oye Jesu koda ko se pe wo lo faro ara re sera re tori pe gbogbo osoro teyan doju ko nkan lo wa latodo Olorun o alaya kawo nbo ta lo so be fun gbogbo osoro te na njoju ko odo Olorun ko ti wa o omi n ba lo omi wa latodo Esu omi wa latodo ta omi si wa latodo afowo Mr. Afowo gba ta ba fowo si bi ti owo gbe sugbon ye ta ni oye Jesu. On to da nipa Jesu ni pe koda ta ba fo ara wa fa ta ba ronu pe wa da o le sanu wa ta ba ronu pe wa da ni o. That is the way out. The understanding Jesus. The under, we are for nothing before him to be made like his brethren, that he might be a merciful and faithful high priest in things pertaining to God, to make a reconciliation for the sins of the people. Jesus understand your situation. Jesu omo tin lo nu aye re. Further still, is capable of solving your problem, meeting your needs and turning your situation around. Ohun to in to da bi eni pe o mo sele nu eroyan ni pe ba ti ni awon ti mo payan lawon ti la lawon ti mo se kini ti mo gbayan sugbon ni opolopo gba awon mi ti an te to je pe oro aye wa o je won logun ni opolopo gba won o lagbara lati ran wa lowo. People may be sympathizing with you, but they may not have the wherewithal, the resources to help you. Ni opolopo gba nigba miran awon elomiran in tin sele nu aye re o je won logun o kan won gbagban sugbon ko si tin won fi ran olowo ko won o lagbara tin won fi ran olowo won o lowo tin won fi ran olowo won o logbon tin won fi ran olowo won o si niko tin won fi ran olowo. Ni opolopo gba awon ti won ja laanu won le ma je ni to lagbara won le ma je ni to lagbara idi ti Jesu to fi yatonu. That is why the death of Jesus is unique and different. Jesus is not only supremely loving, but he has all powers and authorities. Kese pe Jesu ji oni fe nikan, kese po ja laanu nikan, kese po ro aye re je ologun nikan, Jesu ni gbogbo agbara. Ko si nkan to salai ni. Ko si ohun kohun to salai ni. Ko si ohun kohun to salai ni. The understanding Jesus. The challenge of total turnaround. In life, many people can only sympathize with you. They cannot solve your problem. Some people will misunderstand you because they are never in your shoes. Some people understand you, but they cannot in any way help you to overcome your problem. He is perfectly God and perfectly man. He loves you. He cares for you.
and he has all powers in heaven and on earth. Jesu o ji olorun o si je eyan. Jesu o ji olorun o si je eyan. Anfani po je eyan ni pe ko si nto la koja ti Jesu o se kini ti o ti la koja. Anfani po je olorun ni pe gbogbo agbara wa ni kawo re. Gbogbo ipa ati agbara o wa ni ikawo re. There is no situation that you can find yourself that Jesus has not undergone. Are you financially strapped or hard up? Jesus knows how you feel. To ba se pe owo lo ta o lowo ise on se o Jesus ma ti la koja. He said he had no place to lay his head. Even the birds of the air have their nest. Oni awon eye oju orun lasan won ni kini won ni ite sugbon mo eyan oni bo ko ni bi ta agbori ile e mo pe ni ti sense ni eni ti sense ni. When you feel that people have unduly taken advantage of you, you are unjustly treated, you are denied justice, don't forget that Jesus had the same experience. Ti won ba so pe ha pelu gbogbo ila koja re ko ti e so oto ko so oto Jesus ti la koja. Jesus ti la koja. Don't forget that Jesus had to pay taxes to Gentile foreign emperor. Jesus oni lati san ori fun awon ijoba geferi. Oni e lo fun won e fun won lowo won e je won ma se kini ki won ma ba ti won lo. Not that they had the right to collect that money. Are you experiencing family tension? When his family heard what was happening, they tried to take him home with them. Why? They said that Jesus was beside himself. They said that Jesus was out of his mind. They felt that Jesus was sick upstairs. He was running mad. Nigba to ti e se awon yan lo ba idile Jesu pe ori omo yin se kini o daru won na lo wo e mark ori keta ese kokanlelogun ori omo yin daru e lo se kini e lo fasu. E lo faso to e pe isoro odile ni Jesu na la koja ya gbogbo awon aya Jesu awon anti re awon boda re won na to boda we wa ka lo le won lori re se kini ona rike o ngbona. Don't forget that it might be don't forget what happened. Have you been falsely accused at home, your place of work, your work or community? Don't forget that the night before the death of Jesus, people try to find something false against Jesus so that they could kill him. Yoruba people say, when you want to kill a dog, what do you do? What do you do when you want to kill a dog, the dog that does not belong to you? You just have to give it a bad word, a bad name. Won te ba fe pa jati esaja yin kin le se e fun loko ti ese kini ti ese ti e ke le so pe aja yo jale ko si se kini ko si jale o won ni abu olas yanjo oro Jesu yi e ja wesun se kini. Eja wesun kan si lese ati erin ta se si te ba wewe Matthew ori 4:30 ese kokandinlogota Matthew 26:59 won eja wesun kan si Jesu lose o fi han pe ko si nto le ma la koja ti Jesu ti la koja nto da nipa Jesu niye. So you don't have to become a victim of high blood pressure because you are limited. It is only you that is limited. Jesus is always around, and that Jesus is unlimited. It's unlimited. Boya tori pin ati en paro omo ni iwo le jere wa fe ma ru oje ma jeje re oru ko fi ra re ni kini fi re lokan bale eni to ba begi lo se kini igi o se kini igi oruwe jokan re o bale jenu re odun jayo re okun iwo loda be eni ko ni gbogbo agbara Jesu to wa fun oni kini oni gbogbo agbara. The understanding Jesus. Mas Lucado said some years ago, Jesus was angry enough to purge the temple. That's all that Jesus was also emotional. He was discouraged enough to weep in public. He was fun-loving enough to be called a drunkard. Even they accuse him of gluttony. Jesus, ngba to na laye yi lo, to na laye yi koja lo, o te ede inu temple. Debi pe o fi ibinu fa egba jade lati le awon oni karakata ti won fe ba ile baba re ti won fe baje o fi egba le won jade. Jesu ibi to ti e je pe o ni iriri to je pe o ya ni lenu de o ti esun kun ni gbangba o sun ko e ma gbagbe bi ta ka ni ijejo Luke 19 ngbati Jesu di ori oke ni Jesu Jerusalem kini Jesu kini bibele so ko se won bibele so pe o sun kun le lori
in to ba mu ki odidi Jesu ko ma sunkun ni gbangba ohun to lagbara ni ku si nto le ma la koja ti Jesu o ti ma la koja Jesu o je ni to feran ifara kinra debi pe yo lo le farisi yo lo le sadusi yo lo le ewa yo lo le ewon ngba won otun so won to so pe oje ni Jesu won ni a oje ni oje ni. And he was so poor that he had to borrow a coin for his sermon illustration. Jesu o tun tale ka debi pe ngba ti o se wasu nipa owo otoro owo ni koro owo kori cover ti se wasu kori cover ti o fi se wasu kini soro re kini damu re. Why would Jesus endure heart pain so that you will know that he is able to run to your cry of those who are tempted or tested? Ko si n to le ma la koja lo ko to pe Jesu kini Jesu o se Jesu o da Jesu o da nitori pe o ma n to la koja he has suffered loneliness o ti gbe igbesi aye lohun nikan to je pe awon to ye kan ti eduoti won koyin si abajo to fi sonu we beru ori keji ese ikeji din ni ogun oni nitori idi ti Jesu fi ni koyin si ona ngbon nitori niwon bi ohun ti kala ara re o ti jiya nipa idanwo o le ran awon ti adanwo lowo ko si nti won la koja lo ti Jesu ti la koja o ko si nto to je riri re ti Jesu ti ni riri yen ko si o whatever situation you are facing Jesus has undergone it. He has not only undergone it, he has the solution. He said, come to me, all of you that labor, that heavy laden. I will do what? I will give you rest. Oni e wa sodo mi eyin te nse laala. Eyin te nlo soke sodo. E wa sodo mi. Won o fun yin ni isinmi. Adaga temi. Ororun eru mi se kini o si fuye. Sugbe ni kokan wa laadu o. Nbo lo ti sare lo. Nbo lo ti sare de. Nbo lo ti sare de. Nbo lo ti kidibo. Lese kese. Nbo lo ti ebi iyanju ni mi o kese pe ni so pe kini o sugba iyanju lo gba lo o abi. Olohun se kini. Olohun kaaju. Abi Olohun ko ni. Sugba ajo to tohun se ti o si so deru titi aye ti o si mo lo si orun. Apade nipa ajo lopolopo awon ti anjosin lohun ti di omo egbe okunkun nipa ajo lelomi ti deru woli eke nipa ajo sise lelomi ti di ajebo atadebo atarubo be ni abi be ko oro Olorun so pe o le gba wa lati ti di opin awon ti an ba to Olorun wa nipase tani nipase Jesu is able to save to the uttermost igbala ti Jesu mu wa saye igbala to pe ni ke se igbala nnu ewi na run apadi nikan o le gbala lowo ogun ale ni ma deyin o le gbala lowo ota ta le ri o le gbala lowo ota ta le ri o le gbala lowo osi o le gbala lowo iya o le gbala lowo ipanju ona ti o gba se o le mo se kini o le mo ye wa. We may not understand but he's able to save to the uttermost. Jesu le gba ola titi de opin tori pe ko si nto le ma la koja ti Jesu ti la koja. Kei se po ti la koja nikan, he has all power. He's a loving Jesus. Olorun to ni Oluwa to ni fe ni. Oro aye re oje Jesu logun. Nigba Jesu wa saye te ba ka ese keji ni lo ta ese ikerin din logun ta ka. Oni gba to wa saye, oni ke se pe lati ran awon angeli lowo lo wa saye fun. Jesu wa saye nitori angeli kankan. Jesu wa saye fun iru omo ta ni. Iru omo Abraham. Sugba won wo ni iru omo Abraham? That's the cross of the matter. Se ro ma Abraham ni o. Iru ma Abraham ni awon ti won gbekele Jesu. Iru ma Abraham ni awon ti won gba Jesu ni Oluwa ati Olugbala. Awon ni iru omo. Eyin na mo tun mo ta npe ni iru. Iru ke kan se nkan lasan. Iru ma Abraham. Are you the fruit of Abraham? Awon ti fi gbekele won sinu Jesu. Awon ti a jewo Jesu loluwa to lugbala. Awon ti a didi omo Olorun ti won ese olujosin lasan ti won ese elesin lasan iru won ni Jesu wa saye fun lati saanu fun
iru won lo wa saye fun lati so okesoro won di petele iru won lo wa fun lati bai ni won pade iru won lo wa fun lati mu egan won kuro iru won lo wa fun lati so egan won lati so di ogo iru won lo wa fun lati so ntowo inu aye won lati so di tito iru won lo wa fun lati so ntokoro bi dapa bi iwo lati so di adun fun won iru omo wo iru omo Abraham so ma ru Abraham ni o tori pe omo oba o oba ma ru oba ma ye omo ti ohun bi o oba ma ye omo ti ohun bi o oba ma ye omo ti ohun bi are you one of the seeds of Abraham si okan ninu iru omo Abraham ni o jo mo pe o si le di okan ninu iru omo Abraham losan yi o le di okan ninu omo Abraham losan to pe iranlowo ti Jesu wa se yen ko fi ni fu oru ti iwo ba fi gbogbo aniyan re gbogbo isoro re gbogbo idamu re to ba ko lo sodo re ti iwo ba fi gbogbo igbekele re to ba fi sinu Jesu nikan soso in lo le gba ola to ba gba pe onikan soso lo le gba ola to si jewo re gege bi omo Olorun atolugbala iwo nu okuku ra anugba loruko Jesu losan yi ora anugba oro aye re yo lojutu je ka gbadura I have a man before my heart. I have a man before even time began. My life was sin. To si fi enu re jewo gege bi omo Olorun atoluwa atolugbala Oba je okan na won ti Olorun ti fo to pe ofe ni daloju igbala re sin lati jewo Jesu ni gbangba lowuro yi o le ti yan nipa ibowo otun re soke nibi to wa agbadura pe Oluwa mo dupe fun oro re mo dupe pe mo ipinle wa e ma bi te ya ta de e si ma ibi ti e mo wa lo Oluwa gba ope wa Oluwa gba ope wa ta ba ri enikeni to ti fi owa ara re sera re ore ofe ti ru eni be ti o fi satunse loruko Jesu Oluwa iru eni be e ma je ko peju ta ba re ni ti aye ati esu ati ota to nyo lenu baba iru awon eniyan be e gba lowo ogun aleni ma deyin gbogbo awon to wa nipo aide eyin le ti oloro laanu loruko Jesu je ki won ra anu gba ohun ko to le ji aile ninu aye enikeni Oluwa yo ba won pade ohun ko to le ji oke yo di petele gogo ogun ko ma di didi gogo n tokoro bi dapa Oluwa ko ma fi ayo ropo re ki odun iko to pari e je ri ayo gogo ogo yo je tolorun ayo si je ti wa ba du pe ti se Jesu knows my name. He knows my every thought. He sees.